gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ níṣẹ́ tẹ́ ẹ ṣe tẹ́rì yín ò pé ọ̀rọ̀ Wàsíù lẹ̀ ń gbé kí n ti bí ẹ bá ṣe pé tẹ́yìn náà jẹ tí ò jẹ gbádùn ṣẹ́rù Wàsíù òun lọ́yẹ̀kẹ́ tí ẹ̀ dí sọ̀rọ̀ ẹ wá nítorí pé ó ní kérúbù lòun mẹ́ta lọ́kan lòun ṣẹ́bẹ́yìn náà ké ẹ fi Wàsíù máa gbádùn ayé rẹ lọ inú àwọn tọ́lọ́hún lòun ó fi tẹ́lẹ̀ ẹnu náà ni Wàsíù Àyìndé wà. innal munafiqina. máa gbọ́ àyà Kùránì nù o. a'udhu billahi minash shaitanir rajim. bismillahir rahmanir rahim. innal munafiqina. Ọlọ́run ní bá wa sọ̀rọ̀ ó ní sẹ́rí gbogbo àwọn tí wọ́n máa ń ṣe mùnáfìkì pẹ̀lú èmi Ọlọ́run. innal munafiqina. àwọn tí wọ́n ń ṣe mẹ́ta lọ́kan. innal munafiqina. òun lẹ́bàá ń di ẹbọ òun lẹ́bàá ń di mọ́sálásí òun náà lẹ́bàá lọ́dọ̀ àwọn eriwo yà lọ́dọ̀ àwọn kírísítẹ́nì. innal munafiqina fi darkil asfali minan nari. Ọlọ́run ní ẹ fi irú wọn lẹ̀ àwọn tí wọ́n ń sọ pé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta làwọn fẹ́ wọ́lọ́run sí ẹ fi irú wọn lẹ̀ a ti pèsè ààyè tó dáa kalẹ̀ fún wọn nísàlẹ̀ ẹnu náà àwọn láàfin tẹ́lẹ̀ ẹnu. fi darkil asfali minan nari. àwọn ni wọ́n kọ́kọ́ máa dún náà ẹ fi Wàsíù lẹ̀ ẹ tó bá ti ní tóun fẹ́ ṣe ẹ jẹ́ ọ máa ṣe é lọ ẹ lè fi eléyìí ibú mọ̀nà kò síbẹ̀ ṣe lè ṣe o. minan nari. Islam fẹ́. wala tajida lahum. Islam pọ̀ ní sùúrù Islam pọ̀ kọjá ká máa fọ́ọ̀sì ẹnìkan kọ́ wá sí Islam. fi darkil asfali minan nari. ẹ fi Wàsíù lẹ̀ ẹ jẹ́ ó ṣe bó ti wù ú bẹ́ẹ̀ bá ti sọ fún tó bá ti lóhùn ò ní gbọ́ ṣé tì rẹ̀ di ni ṣé kò gbọ́ wá sí ni sójú rẹ̀ fọ́ ni ṣé kò rí ni ṣé kò dá mọ̀ ni ẹ fi lẹ̀. fi darkil asfali minan nari. inú àwọn tọ́lọ́run fi tẹ́lẹ̀ inú wọn ló wà.